ṣòro tí mo mú lé ọ lọ́wọ́ yìí gbogbo oúnjẹ tọkọ rẹ ò máa jẹ láti àsìkò yìí lọ máa wọ́n lé lórí. ọmọ mi ó mọ̀ wò pé ìwọ tún ni mo gbé dání. ọmọdé ń ṣe ọ́ ọmọ nǹkan kan ṣé wo mọ̀ pé ohun tágbà fi ń jẹ̀kọ abẹ́ ewé ló wà. sórí tó ń bẹ́nu nǹkan tí mo gbé dání ìgbà la máa ń pè ohun tó ń bẹ́nu rẹ̀ ìfún ọ bí n bá wá ti fún ọ bí n bá ṣe ní o ṣe lò ní o ṣe lò ó. ṣó gbọ́ má sì lò ó sọ́ọ́rí gbogbo ọkọ mi ò gbélé ó bá jáde yóò wọlé lóru yóò mọtí yóò ṣe léyìí ó mọ ṣe gbá gbogbo oyún yóò roko gbàgbé. tọ́tún wá fẹ́ gbọ́ gbogbo ẹ̀gbọ́n ọkọ mi ó ń ranjú ṣé ọmọ pọ́jọ́ kìíní àná tí mo wá bí bó ṣe kárí sọ náà nù. mo ní mi ló dé tó wá kárí sọ nígbà tó mẹ́nu bọ̀rọ̀ ó lẹ́gbọ́n ọkọ rẹ̀ ń ranjú àfi bí àjẹ́ òru. mo sì ní o lọ fọkàn rẹ balẹ̀ nígbò tí níyà láyé kí ẹ ló wá tún kù fọkàn rẹ balẹ̀ o. sórí tí mo mú wá yìí bọ́ ọ bá lò tán ó wà dàbí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé. ohun tí ò yọ ló pọ̀. ó dàbí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé tí wọ́n máa kẹ́ lójú wọ́n máa kẹ́ nímú ìwọ gan ó mọ̀ ní màá mi ò ṣe o. fọkàn rẹ balẹ̀ fún mi lọ́wọ́ àlàáfíà rẹ. ọ̀yá fọwọ́ dé mọ́ o ṣó o rí bó ṣe wà lọ́wọ́ rẹ o. gbogbo oúnjẹ tọkọ rẹ ò máa jẹ láti àsìkò yìí lọ máa wọ́n lé lórí. ṣó o gbọ́ máa wọ́n lé lórí o gbogbo oúnjẹ kó jẹ ṣáà máa wọ́n lé lórí kọ́ ọ máa gbé fún kó sì máa jẹ. gbọ́ngàn tẹ̀ fún mi tẹ́ni tí máa fi sínú oúnjẹ fún kó máa jẹ́ ṣé kò sí pé nǹkan máa ṣe ṣe kó àwọn fámílì ẹ̀ wò ẹkùn ni wọ́n o tí èèyàn bá ti lè fọṣọ ọmọ wọn ẹ mọ̀ pé ọrùn mi ló máa wà wọ́n máa dólé mi lọ́rùn ni pé mi mo fi nǹkan ṣe ọmọ wọn. bámi ẹ̀wọ̀ ẹ̀rù ń bà mí o. dẹ́kun ṣé ìgbà ṣe ó jàǹbá ni. ẹ̀yìn ìsọpẹ́ máa ṣe ní ìjàmbá máa mi ẹ̀rù kan ń bà mí pé kí n máa fi nǹkan sínú oúnjẹ ẹ mọ̀ pé ònìkan ló máa jẹ́ kó fún pé àjọ máa jẹ́ onìkan ló máa jẹ́ tí kan bá fi lọ ṣe ẹ̀wọ̀n là ń wò lọ́ọ̀kan yẹn o. nǹkan kò mọ̀ yéèwọ̀ ọmọ yìí ṣé wo mọ̀ pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. ojú rẹ mò ń wò tí mo rí bí mo ṣe rí yìí bọ́ọ̀bà tọ́jú mi ṣé wàá mọ̀ ṣe gbogbo eléyìí ni. kì í ṣe gbogbo ọmọ lèèyàn ṣe gbogbo eléyìí fún ọ̀ǹtọ́jú mi ọkàn mi balẹ̀ tí wàá mọ̀ gbàdúrà kí nǹkan ṣe ọ ni. mo fún ọ ní nǹkan ọ sì ń dámútù mi àbí bó dẹ̀yẹ iléèbó ṣe mọ́. grandma ẹ má bínú mo kàn ń ṣàlàyé náà ni ẹ mọ̀ pé ẹkùn làwọn ìyá ọkọ mi tí kò bá sí lọ sí ọmọ wọn. dákun fọkàn rẹ balẹ̀ lọ ṣàbọ̀lọ́gùn ṣe ní òòṣà kó wá wò bóyá yóò jẹ àbí ò ní jẹ fọkàn rẹ balẹ̀. dé ilé ṣe ká fún ọ ọmọ bíbí inú mi ni ọ bí mo ṣe fún ọ lò fọ́jọ́ mẹ́ta kó wá ohun tí ó ṣẹlẹ̀ kódà bọ́ ọ bá jókòó sí pálọ̀ rẹ tá a wà bó ṣe fẹ̀rẹ̀ tínú rẹ ó máa dùn ọkọ mi kìíní kò síyùn mọ́ gbogbo àwọn àbúrò ọkọ rẹ tó rí wọn mọ kí ọ lójú kí ọ ní mú ni. bẹ́ẹ̀ sì bíbí kò sí ní tẹ́gùn yìí ó máa. ẹ wo ẹ mọ̀ pé ó ti sú mi o ẹ mọ̀ báwọn ìyá ọkọ mi ti máa ń ṣe o.
àbúrò ọkọ àti tó tó mi àti ìlú tó mi bá fi máa fọwọ́ rẹ́ mi lórí tó máa pariwo ẹwọ ọkọ mi gan kò gbélé tó bá rí bẹ́ẹ̀ bí pàṣẹ bí ìgbẹ́ mo ṣe rí lójú ẹ̀. Gbogbo oyún tí wá roko gbàgbé kódà bó wà nírìn àjò yóò mọ pè ọ́ mẹ́sàn-án mẹ́wàá ni yóò mọ pè ọ́ ní ṣúkútà àti rí gbogbo àwọn ọ̀rọ̀ dídùn dídùn ọkọ rẹ ò mọ sọ fún ọ báyìí ṣé ń gbà wá ṣe ọ́ ní jàǹbá ni fọkàn rẹ balẹ̀. Adákẹ́rẹ́ ìyọ́dún náà ń pè é gbogbo nǹkan kan ní kékeré ọmọdé òmògùn ó pè lẹ́fọ̀ọ́ orí yìí onítéńtélé adákẹ́rẹ́ ìyọ́dún ìkìlọ̀ rẹ o etí rẹ pẹ̀lẹ́ jẹ́ kó gbọ́ mi o bó ṣe wà lọ́wọ́ rẹ o lọ wábi tó fi pamọ́ sí tójú méjì ò ní rí o ṣó mọ̀ pé èmi mú mu wá mo sì fún ọ ojú rẹ ti rí báwọn ojú kẹta ní àpè báwọn kò gbúdọ̀ rí o ojú kẹta ò gbúdọ̀ rí kó o sì ṣẹnu rẹ báyìí tó rẹ̀yìn obìnrin máa ń rojọ́ kẹjọ ká àìsí ìṣọfọ rẹ o àìṣọfọ rẹ o torí ẹ̀yin obìnrin ẹ bàjẹ́ ọ̀rẹ́ kíkọ́ ọ̀rẹ́ mi aláṣìírí mi ní eléyìí aláṣìírí àìṣọfọ rẹ ṣọ́ra rẹ o. nǹkan tẹ́ ń sọ ní pé mi gbọ́dọ̀ sọ fọ́rẹ́ mi ìdẹ̀ gbọ́dọ̀ sọ fọ́kọ mi ní nǹkan tí mo fẹ́ fi sínú oúnjẹ fún mi gbọ́dọ̀ sọ fún mi. má sọ fún ṣẹ́nu rẹ báyìí wọ́n sọ fẹ́ dá láyé kan wọ́n sọ fẹ́ nìkan kan bó o bá ti lè rojọ́ má wulẹ̀ ló mọ́ torí kò ní ṣiṣẹ́ lọ ṣàbọ̀ ológun tí ní o ṣà kó wò bí ó ṣe rí sọ̀rọ̀ mi yọ ọkàn rẹ balẹ̀